glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la shiri e wa ti mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la shiri e wa ti mo fi sako igbala. Olorun Mustafa o. Olorun Mustafa o amu ese bi oba. Olorun Mustafa o amu ese bi oba. Igbagbo ni ko ni wa se je ki Olorun alaafia ki o so kale pe Olorun agbara ki o wa pelu re ninu ile nigba to njade ati igba to nwole ki alaafia Olorun ko ma gba Olorun ko Jesu ki o pa omo ni okan ti ara ni o ni ojo aje ojo Monday bo aso tele si aye re loruko Jesu wa ri ta Jesu ise re ma gbe o alaanu adide si o ise re adide Olorun a connect ye wa bala anu pade iran lo wa adide fun o asi ori ma je ti e eni to mo ri o ma si olore eni to ti mo tele asi olaanu ni to si ati okere alaanu a pade e o ma pe olori ago mo ni o ma pe olori ago wa ti be connect ye wa de bi giga ni oro ase fun o wa de leri ayo yo se to pari wa ni testimony o mo pe oro ti wa lowo e je ko wa lowo e ase anu o ma wonu e lo Jesu Oluwa wa amen. Oruko mi ni apostle Dr. SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Golden Church Land of Reality sebi oba apostle gbare mu idobi airport area ni ilu Ibadan ile sale rinko Iglesia for Christ 2021 Open Air Crusade Apostle Doctor SMO Mustafa Baba Shebi Oba Wolu Iglesia wa Otia Iglesia da Dije Yanu Kanka Kanka Mashele Enu Isoji Alagbara Lai Iglesia for Christ 2021 If I help, you know what I do, what I could hear. Oh, my bed, and on your Wednesday, May 5, it was Saturday, May 8, or we, Bago Mary, or Lelajo Mary, and back in your Wabo Kutile Gesha, every just square and about Ilesha, Papa Sebiaba, Apostle the Dress of Mustafa Jebimbo, and now we're back to better and show no one. I get to my Doma one bed. But this is a one leg that was for you, but you go to Bawa, send on his sorrow show. But what is it on Atik Bill, or one night in the Fuebai? Testimony re da du to bale wa o wa ma celebrate Olorun igba be tori pe Jesu loluwa Olorun ma jemu Olorun ayo ati ododo nla loruko Jesu o ma saanu e amen wa rowo mu amen o ma dara fun o amen adura re agba amen Jesu oluwa wa amen ati wa ni abala ala bayi a ala akoko ti o wa nbi Yona se lo la la lo ju ala re o de be npe o nse ikomo o nso mo loruko be si ni awon ero nlo olukuluku nlo lotun losi ori lo ju ala re o ti le ran ti pe o wo aso to je lace color re je blue ni oju ala leyin igba tan so mo loruko tan awon eyan joko won fe jeun awon alase ru o je lo won de ru oje bo inu awon eyan dun be lo wa so fun won pe oya ah e fun awon eyan lo nje e fun won lo nje e fun won lo nje be si ni o nje po gbogbo nkan wa o se ikomo bi eni se igbeyawo ama loju aye eni je gbese de bi wi pe awon eyan fi se eleya ni o ti e so pe lati bi odun mere la seyin lo ti e ti bi mo gbe yi so ko ti e reti ati bi mo kankan ama o se ko mo loju ala ituma ala re ni pe gbogbo condition to wo ko wa lowo lowo bo ti wo ko le to anu nbo because o wole si blue loju ala won se won so ayo nbo ni waju o se se ko mo je ko mo sugbon won so fun o ayo to nbo o ti ma de tin pase
fun awon eniyan so fokan re bale ojo ola re dara loruko jesu ogun aye oni bori e amen ala keji yan se lohun lala loju ala re olori ko onje loju ala sugbon je to nje yen iyo ja onje na olo wa ri pe won bara awon ile baba awon ba to ma baba ba e ile baba baba de ti ku but iya re lo ngbe be o wa ba awon omo iya re omo awon meta oba won ni ile iya re o wa bere lowo pe iya nko won ni iya lo we ni oju ala na olohun wa ri pe oun bu ewa o wa fe fi oun wa iyo to ma fi sinu ewa yi be lo wa ba ara re lori ile nla kan legbe ile baba re oni oju ala na oni o wa ri pe iyo nbe ni owo oun iyo to wa o so agbara ni o po okun inu ike o lo wa ri pe oun gbadura oun wa nso loju ala on pe oluwa fi iyo si aye oun fi iyo si aye oun ori adua yen lo wa o wa ri pe oun bu ninu iyo yen o de bu si ona meta ni ile na o fi bere fun ayo aye re amo loju ala e awon omo meta to je omo iya re yi oni won de gbe omi won de da si awon iyo ti oun bu sile be lo won wa be ra omo e pe ta lo bu omi si iyo won awon eyan da lohun titi o fi taji onelu adua wa ri pe iyo yen o ti poju ni akoko olohun fun o ni ogo sugbon so ori iyo loju ala ko fa gbara da mo ti tu ala ngba kan pe ti enikan kan ba lala loju ala re ti won bu won ni iyo abo gbe iyo dani onilo adura owe ni ala amo opolopo mo ituma re so bo se fi iyo gbadura to da si ile nle o dara sugbo mi ta tun wa da si yen won ti so iyo yen da san nigba te ba ti bu iyo o mi si inu iyo o ti da san ala re nso fun won pe ibi ti won ti bi o ibe logo ti n ja won bo so onilo adura e ja so otito fun won ko le mo bo se gbadura loruko jesu ogun ati lewa ti n ba ayo re je loruko jesu ora se wole amen gbogbo en to n gbo mi ni ko sa mi gbogbo ogun ati lewa ti yo aye re lenu loruko jesu ora se bo e amen wa de ra nu gba amen jesu oluwa wa amen ile ni mo wa mo bo kiki olorun se ti oba olorun iyanu agbara ti o yi pada gba iranse ni o ne mo kede si aye re loni ojo monday ojo aje loruko jesu wari adugba amen oro re adayo amen jesu oluwa wa amen mo mo pe oro re ti ma wa lowo e monday akoko ni inu osu oun ni ni osu je osu majemu ti a fi ori mi sole gbogbo osu ti a ba bi woli awon angeli to ba sise ranse ma ndigba sokale ni ososu ti a ba bi awon angeli kan ma wa pelu ibi woli gbogbo osu woli ni won ma wa pelu woli to ba wa di ojo ibi re gangan aseye ma wa yato be ni iran woli lọlọrun ma nse be wa gbo ti won ba gbagbo mo kede loruko jesu ni osu majemu yi wa ni testimony amen wa ni testimony amen o ma di eni iyanu amen be ni yori amen jesu oluwa wa amen mo fe so fun eyin te ma nberu te ba fe lo siri ajo e ma beru mo fe gbadura bo fun won awon kan ti wa lana won ti gba na tin papa e je uniform man ti oluwa palase pe ke gba ojo meje ta pari ni ana ati danu ti sori gbogbo eniyan patapata mi olodun de ti wa lara won amo gbogbo eniyan le wa program se de won ti pe mo ti so pe ki olukuluku ma ni ororo re ni ojo aje ta o de gbadura si wa de fi ana ti ara e ko to jade ase ti wa nu e o de ma si si agbara so mo beru abo nbe ni ori e psalm 121 ni ese kejo o soro kan o ma fi mi lokan bale bi n ba fe rin ajo iba je pe o fe rin ajo ti le nle iba je to ju ore iba je to furufu abi oju omi
gbogbo orin ajo to ba rin abo na daju oruko Jesu amen eja wewe mo mo wa ni Samuel 121:8 e ka fun mi kilo wi oluwa yo pa lo ti aboro mo ko si kan mi tori lo oluwa yo pa lo ati aboro mo emi won bi to lo ba je po fe trouble lati ilu je ti ilu keji ni o fe trouble o be fe trouble lo lo ebo ni boya loju omi lo ti fe ni boya ju ore ni boya furufu ni abi ile nle gbogbo orin ajo to ba rin bibeli wi pe ohun o pa lo ati abore mo o le sese ki won so fun pe ewu wa ni bi ti o nlo ewu o wa fun awon omo olobi ota se po to fun dafidi o je mo bo kan lo kan bo ti e ni bi ogun yen se po to nigba to tin saf oga re solu e ja wo 1 Samuel 18:13 wa ri pe bo se jago to ko si ewu e ka wo yen Nitorina. Saulu si mu kuro lode re. Yes. O si fi je olori ogun egberun kan. O fi je olori ogun egberun kan tori po ti agbara Olorun to wa nu aye e. Yes. O si nlo o si nbo ni waju awon eniyan na. Bo si njagun to nlo to nbo ko si wo kan. Yes. Olorun wa pelu eni. O nlo. O se kini o de nbo ni oju ota ko de si onko ti won le fi se o gbo lo kan be. Dafidi si se ologbon ni gbogbo ise re. O de je ologbon ni gbogbo ise. Olorun wa pelu e ni. T'Olorun ba ti wa pelu e, o ma yato si awon to ku. O ma tayo awon to ku. Agbara Olorun yo farahan ninu aye re. Mi o mo se to nse. Ni gbogbo bi ti o ba ti ngbon mi, loruko Oluwa o ma tayo. Amen. O ma tayo. Amen. Mo ni wa tayo. Amen. Mo ni wa tayo. Amen. Now, mo fe so kini kan fun o. Olorun se awon ileri kan ileri yen de wa fun e mo de fe ko ni gbagbo lori ileri Olorun pe lose yi ise ami ati iyanu Olorun o ma sele laye e o ma sele laye awon omo re o ma gbo iro ayo Isaiah chapter 8 verse 18 o soro kan to ba tin kai iwe iwo na o ma so nibi to wa yes kiyesi kiyesi emi ati awon omo ti Oluwa fi fun emi ati awon omo ti Oluwa fi fun mi wa fun mi won wa fun mi ati fun iyanu ni Israeli ati fun iyanu ni gbogbo orilede ti o ba wa to ti n gbo mi tori pe awon to je ti se bi oba won po ni gba gbogbo ti n ba gbadua ni won de ma gbadua fun mi won gba tira mi won to gba fun iwo na nitori pe Oluwa ti so pe emi ati awon omo to fun mi awon omo re to fi si abe ise iranse yi lati ma gbo ohun yi ni ojojumo e gbo aso tele ise abe ati iyanu akoko ni ose ye o ma je ti re o ma je tomo re ile kile ti omo re ba wa ni oruko Jesu ise agbara o ma sele ninu aye e emi gba po ninu Olorun mo de gbo ipe re ma je mu re de wa pelu mi o fun mi ni ase ati ore ofe e ja ka ni wo mi mo mo wa nwe Mark chapter 16 ni verse 17 wa aye awon ileri ti Olorun se fun awa ti a ba gbagbo yes kile wi ami won yi ni yo si ma ba awon ti o gbagbo lo ami won yi yo ma ba awon to gbagbo so bo se nlo lose yi ami kan be lara re to ma ba o lo ami e te ba ti re sanu e ami ore ami buku idi ni e ti mo pe ki ororo ki o wa ni owo re ami gboro wa lara re ami e ma fowo kan o omo mi ni touch not my anointed do my prophet no harm e ma fowo kan ni ororo mi e ma se won ni bi agbara Olorun won gbe ninu aye re o de ti die ni oto ami won yi ni o ma ba o lo number 1 ami ti o ma tele oni ose yi ami anu number 2 ami oju ere number 3 ami ebuku number 4 ami ogo number 5 ami se ami ati iyanu gbogbo ti o ba dawole o ma se aseyori oruko Jesu amen okunri asanu e amen obinrin asanu e amen omode asanu e amen agba ma asanu e amen wo o tun wa lowo e o ma lo pelu igbagbo ni ma wo bo se lo taro yi o ba ti anoint ti ara re wa mu die wa fi si ahan re die ni mo pe tori pe opolopo n gbawe mu die wa kan fi ori kare kan wa fi kan ori ahan re lati fi gbadua laaro yi tori pe
oh my pe he ijoba orun da fagbara wo e ja wo to wi Matthew chapter 11 verse 12 o so nipa ijoba orun bo se le to oni awon to ma ngba ati gba cup ati gba contract o ma le gan ati gba ise o ma le gan ati rise o ma le gan ati asiyori o ma le amo wa fun awon ko awon wo ni e ka jade yes lati igbo jojo anu baptist wa lati igbo jojo anu baptist wa titi o fi di sisiyi yes ni ijoba orun ti di afi agbara wo ijoba orun ti di afagbara wo awon alagbara si fi pagba awon to ba ni agbara no ma fi power is only the violent people that take it by force so ri ibuku to wa ni waju to fe ko gba o ma gba pelu agbara ni olorun ti fun wa ni agbara wo aso ekele temple o faya gbogbo awon apata won ni won sa Matthew chapter 7 ni verse 51 lo so be apata won so ni waju re agbara olorun lo nje be e gbo mi mi ma apata ota ti be waju re oke gagara oke soro ti o je ko koja lo si ibi ogo re ani ti iwo ba gbagbo mo wi loruko Oluwa ati ase ti nbe ni waje wi pe yi loruko Jesu Christi mo wi pe apata e ma 42 amen wa arona gbegba amen o ma dara fun o amen ya adura amen Jesu Oluwa wa amen toju oroyen o ma ma ran ase sibe ma de pe oruko angele kan si laaro yi ko to jade loruko Jesu wa se bi oba amen engineer jagbo eri ka to wonu adura ilo jasi ewi ewi mama yu dara fun yin ami Jesu eni eri be ni sir ijale mo roko yin ma oruko mi ni Titilayo Adeshoko lati Boma lati ilu Eko kini tolorun se fun yin tolorun se fun mi ni pe mo siki so aburo mi wa pe mi pe se mi o ngbo iri owuro ni mo ni ki lo nje be o ni baba se bi oba mo ni emi ko ma si radio ni mi o ngbo iri owuro o ba ni to ba ti di lola kin tru radio wa sibe o gba to dijo keji mo ba tru e sibe mo sa bere si ni gbo ti won gbadua emi na ba se ya mi ami won ni ka gbe omi atororo sibe emi na gbe sibe so time yen ninu osu keta ti mommy se birthday ti won pari 50 days prayer mo wa wa si ori oke yi ba ni ah gbo ti mo ngbo oro eri ti won so ni ori radio yen mo ni o ti mu emi na lokan mo fe lo si se bi oba yen se bo mo ilu badan le mi ran mo mo bi ti an pe ni ore meji mo ba wa si bi bayi mo sa wa lo ojo meta nbi se ri ti nba wu ko mo ti wu ko yen fun titi bi odun marun ko si nkan ti mi o lo si tan mo se wa de bi ti nba wa wu ko yen je di ajade lo fun mi a wa marun bi pe yen reran latana to gbo mole o fun mi a wa marun mo wa so fọlọrun pe ah gbogbo ohun to nse mi ninu agbara mi ko ba eje yi jade ko ba adura yi ko kili agbogbo nkan to nse mi igba yen mo wuko apatesan mo ni osa gbogbo e sa nse mi sugbon mo dupe fun Olorun pe igba ti ma pada sile mi duro iko yen mo mo dupe fun Olorun e keji ni pe oja mi bayi ni shop mi ma fe le ma lo fayan ni titi pe ka wa ba mi raja sugbon mo tun dupe fun Olorun pe Olorun baba se bi oba o n jeri ara re inu aye mi ti n ba ti lo mi atororo ti mo ra nbi bayi ti mo gbe lo seko ti n ba ti fi won shop mi ma fi anointing shop mi ti n ba ti gbo iri owuro tan ma jade ma lo si shop ma lo se gbogbo nkan yen sinu shop mi mo sa dupe lowo Olorun pe Olorun gba gbogbo ogo e keta to dabi re ni pe mami mi ku ijo ti mo gba ijo ijo ti mo na owo yen tan ijo yen na pe mi pe mami mi ku sugbon mo dupe fun Olorun pe ijo yen na la wa si badan ta wa sin won mo de pada seko ti o fi dije ta ta fi se ojo mejo Olorun bo mi lasiri mi o je gbese sugbon mo ni kin to pada seko gbogbo awon eyan ti lo latani mo ni ma wa dupe lowo Olorun baba se bi oba ore to se fun mi ninu aye mi ninu ile mi ninu igbeyawo mi ma wa dupe fun Olorun ki to lo mo gbadura loruko Jesu
iyanu a ma tesiwaju nu aye loruko ami jesu erin yin ko ni to loruko jesu ami jesu e o ti ma le ri ami jesu gbo eti to gboro eri ti won de gbagbo nibi te tin reti iyanu olorun ma fi iyanu be yi o ami jesu be lu mari ami jesu oluwa wa ami iwo le ri ko ma mi sare wa gba igbala re o mo gbadura fun gbogbo eda to lafani lati wo mi lati gbo mi loruko Jesu ileko anuko sile fun oko tututu la mu loruko Jesu oya lo ra anugba ojure re olo ojure re niyan oya lo ri gba ojure re niyan dudu eniyan fun loruko Jesu oya lo gba loruko Jesu oya lo gba ti anu to le gba to ni bi mo loruko oya lo gba ri be Jesu Kristo Oluwa wa Oluwa ile ko anu Jesu fle fun mi je ki run nugba lo se so da dua Oluwa Jesu Oluwa Jesu Oluwa Jesu Oluwa lo su majemu yi ise iyanu je sele nu aye mi o ya gbadura Oluwa Jesu Oluwa Jesu Oluwa Jesu e mi ma o lo su majemu yi Oluwa je ki se iyanu sele aye mi je ki se iyanu sele aye mi Oluwa je sele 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 Oluwa gbadura Jesu Oluwa gan e so fun olorun oluwa o o se yi mo fe jade je ra anugba o ya dua oluwa jesu oluwa jesu oluwa jesu e mi ma o oluwa je ra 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 Yes, Oluwa wa. Nibi to waye fese jile. Fese fese rejile fijele. So fun Oluwa, Oluwa o, gbogbo ase tin be lara mi ti o je npada lanu. O ya je lara mi, o ya dua. Yes, Oluwa Yes, Oluwa Yes. Okay, Oluwa, family olore mi lowo, o ya dua. Oluwa Jesu, Oluwa Jesu, Oluwa Jesu. Olofa la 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 fare aye mi wa Olofa la la fare aye mi wa Iwa lo fare ba o bi ti o do mo nile eniya bi se me o bi ti o do mo Olofa la la fare aye mi wa Ki lo wi Olofa la la fare aye mi wa Ma pa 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 Olofa la la fare aye mi wa Iwa lo fare ba o bi ti o do mo nile eniya bi se me o bi ti o do mo Oya, dami lo lare pete, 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 dami lo lare pete,
ni lati gba mi loruko Jesu orun ma so tu fun o amen so ba le sami meje ile ko ayo to tri kan ti o ti si sile fun o loruko Jesu o ya lo koko sa se yori amen loruko Jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je olo to po to si ni agbara mo gbadura ni oruko re tori pe iwo ni ma nda wa dura gbogbo ene ba gbagbo mo so fun o pe laaro yi o adura re gba olohun ti da olohun o ti da olohun o ti da olohun wa ni ere wa ni ere wa ni ere wa ni ere yesu oluwa wa amen oruko jesu wa ri anugba amen oro re ma dayo amen lagbara olohun e ma gbagbe pe ni otunla la ma wo ilu ilesa la gbara olorun ni otun la o ma ni agbara eni to ran mi ni se ni mo pe loruko jesu o ma da olorun amen oni o ma da olorun amen oni o ma da olorun amen oni o ma da olorun amen ni te wa ilesa mo ma wa ni live program la go merin ni irole ola tuesday irole ola tuesday la gbara olorun lori station kana le ti gbo wa unique fm loruko jesu oro ra dayo amen wa de se bi oba amen ogo re ma jade amen irawo re ma tan amen so ni Wednesday Thursday Friday and Saturday ama wa ni ilesa loruko jesu oro ra dayo amen ke ta ba tin pari ipade agbara lati se bi oba an lo niyan se mo pe an ba ipade 123 bo 123 onena ni ojo keta ti o ma wa si apakan ipade adura tunen o ma ni agbara ibi kibi to ba wa ja tete pade laare ka jo gbadura ojo meta gbako la fi ngba ni ososu osu ma je mu leleyi awon ipade adura won yi o se pataki eyin te wa lokere e dara po mo wa lori Facebook baba sebi oba prayers link loruko Jesu oro ra dayo amen wa de sebi oba eyin te wa Labuja e ma mura nle on the 17, 18, 19, 20, and 21. E ma bo alaye re. Nigba ti o ba nkudede. Loruko Jesu wa ri anugba. Amen. Gbe to ba yo lenu. To ba ndaye re lamu. Loruko Jesu Olorun aba won wi. Amen. Oh my God. Olorun aba won wi. Amen. Olorun aba won ja. Amen. Ogo re ma jade. Amen. Irawo re ma tan. Amen. Wa se bi oba. Amen. Oni wa se bi oba. Amen. Oni wa se bi oba. Amen. Gbe te nso re majemu. Mo gbadura
eni to ran mi ni se loruko Jesu ma je mu ayo re ninu aye re o ma wa si imuse ma je mu ogo to wa ninu aye re yen o ma wa si imuse ni te ti so tele yi te ti npinu ati se be loruko ji la ni ma je mu kan be ti olohun gba oda ma je mu kan be to wa ninu ogo re ti o ti farahan akoko to wa yi o loruko Jesu o ya ko farahan o to fe se ti o ti sabara o la fu o wa ri anugba o bu ko fun yin Jesu Oluwa wa amen kon number sele fun ebe adura ati ibere 0704178-0219 send the message to relay 0808208888 loruko Jesu wa ri anugba Olorun ba fi si olokan lati se oko fun ise ranse yi lati san idamewa abi lati support program yi mo gbadura loruko Olorun abu ko fun o phone number sele 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesu mo gbadura ire ati anu o ma to leyin amen olorun ebukun ati majemu loruko Jesu o ma ran ti re sire re amen inu ma ran ti re amen inu ma ran ti re amen inu ma ran ti re amen oru mo lo ma ran ti re amen ko to furugbin ni ipari osu si ibere osu yi loruko Jesu o ma ka loruko Jesu amen mo lo ma ka amen oro re adayo wa de se bi oba be ni yori olojo bi oni ati e ten se wedding anniversary mo gbadura fun yin loruko oluwa lekun anu ma si fun o amen mo lekun anu re a si amen awon kan be ti e to re be lowo won ti won ti fun o mo palase loruko Jesu won release e fun amen won release e fun amen mo to di woyi amodun loruko Jesu erin la yo gbenu re kan amen ni testimony amen mo to ba fe lo bi apere abo e toju e bayi oro jade pelu ase mo ran ina agbara Olorun ati ase ti be nu eje Jesu lati wo inu re fun ise ami ati iyanu papa julo mo ya oye sinima ki eje Jesu ko ma san ninu e oju rere ati anu igokun abo ati agbo Olorun oya ko wo nu e agbara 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 oya agbara oya agbara oya agbara oya agbara le kwa yo re ma si o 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 ko ta pe ni agbara isan ati ofa mo pa ni ase 1 2 3 oya jade oya da ma sori indaya loruko yi oya jade jade ko ja segun bi orun esi owo otun gbe si owo otun mo gbadura loruko oluwa mo pe angeli alaanu ti oruko re je adonai ibi ti o wa bayi mo pe o lati ya oro won sinima ki ase anu ko le wonu re loruko Jesu o ya ko wonu e amen loro bayi ko ri iyanu amen alaanu ma wa ori amen loro ma wa ori o ma wa ori o ma wa ori le panu sifo wa de se bi oba Jesu oluwa wa amen koju senikan so fun pe emi gangan le ri kan